Àgídìgbò FM 88.7 ògo tó lé téńté. Ó ti ń wáyé kò ì wáyé rí, ó ti ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn, ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Agidigbo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening and you're welcome to the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowali Akinpode. First, the headlines. Minister approves slots for youth leaders in Presidential Planning Committee. In Oyo State Fire Service prompt response averts likely explosion of petrol tanker accident at Oshukwa, Monhia. And on the foreign scene, Israel approves ceasefire and hostage release deal with Hamas beginning Sunday. While in the exciting world of sports, league management sanctioned Sunshine Stars welfare officer for breach of MPFL framework. Now the details. The Minister of Power, Chief Adebayo Adelabu, has announced that the federal government has paid 45% of the invoices submitted by electricity generating companies GENCOS in Nigeria. Chief Adelabu appealed to local communities to assist in protecting power infrastructure, stressing that we need to support government to overcome the major challenge of vandalism, as this act is negative to national growth. The minister highlighted that this has significantly elevated the financial challenges faced by GENCOS across the country. The grid collapse experienced last year was mainly due to a generation shortfalls and vandalism. Despite all of this, transmission has continued to improve access and reliability. Also, there has been more new equipment and hundreds of transformers had been added to the grid. To promote participation in development, the Minister of Youth Development, Honorable Ayodele Olawande Wisdom, has approved 2 slots for the Forum of National Youth Leaders of Political Parties in Nigeria and the Presidential Planning Committee of the upcoming National Youth Conference, CONFAB 2025. In a communique after a meeting at the Ministers' Conference Room in Abuja, Honorable Olawande emphasized the importance of youth engagement in development, stating that the most critical issues concerning Nigeria's youth engagement at hand right now is the organization of a successful People's National Youth Conference. The minister also highlighted the initiative of the President Bola Ahmed Tinubu administration's Renewed Hope agenda for the National Youth Conference, CONFAB, explaining further that the initiative aims to resolve the age-long exclusion of youth participation and several other issues that have militated against the growth and development of youth in Nigeria. A fire incident was averted at Oshukpa area, Monhia, Ibadan, the Oyo State capital, by the Oyo State Fire Service due to its quick response. The incident was reported to the agency yesterday night through GSM and Director Community Development, Mr. Ariori Latif, as a crew of firemen led by ACFS Olubome deployed to the scene of incident and arrived at the incident on time. The accident was traced to failure of braking system and no casualty was recorded. The agency was able to save billions of surrounding properties, including the truck, as a tanker trailer loaded with 50,000 liters capacity of PMS was said to have lost control and swerved off the road whilst on motion to a nearby ditch.
Meanwhile, the personnel swiftly swung into action by applying chemical compound to dose the spilled contents against likely being attracted by any naked fire within the vicinity, and the fire tender returned to the station this morning to be on standby. Waste management is an important aspect in any society as it helps to protect the environment, human health, and natural resources. However, waste is either dumped in unauthorized places, which can contribute to pollution and other health challenges. Agidigbo FM News correspondent Mojisola Stephen reports on the possible ways to manage waste in the society. Here is the report. A clean cities begins with clean habits of people on the streets, in schools, offices, markets, and other places in the environment. However, that might not be the situation in some parts of Ibadan, where refuse are dumped on roadsides and other unauthorized places. In some cases, waste are abandoned in open places and stored to be disposed in river or during rainfall and drink in sachet and plastic containers. The amount of waste generated increases rapidly. However, some people show nonchalant attitude and have less orientation about waste disposal. Speaking with Agidigbo FM News, a well-meaning Nigerian, Mrs. Christopher Temilade, said the lack of proper waste management awareness among community is affecting the environment. About this waste, so in Qatari, they don't provide place to drop off waste. So the government don't provide us place to dissolve our waste here. But we used to clean, pack our dirty things, nowhere to drop it. Another Nigerian, Mr. Adedeji Umes, said Ibadan City has improved its waste management practices. The attitude of Ibadan residents toward waste management can make it difficult to implement effective solutions. In an interview with Agidigbo FM News, Mr. Abdulkarim Olawale Aremu said people's nonchalant behavior toward waste management has negatively affected the environment, while some people say waste management is the business of rich people. Because of our health and the health of our children. People are not contributing to this waste management because of their low income. However, low-income earners can also manage waste. Some Nigerians said people are not aware of environmental and health impacts of improper waste disposal. Waste management experts have recommended reducing the amount of waste, reusing materials before disposal, and recycling to create new materials from old materials. Residents of Ibadan have been advised to engage the services of waste consultants, while communities are advised to create a waste management disposal system. Mojisola Stephen, Agidigbo FM News. Moving on, the Lagos State government has ordered the closure of Smiley Kids Montessori located in a heritage place estate following a swimming pool accident that claimed the life of a 2-year-old girl, Rafaela Ubodo. The announcement was made via a statement shared on the Lagos State government's official X account today, formerly Twitter. According to the statement, officials from the Lagos State Safety Commission and the Office of Education under the Ministry of Education have visited the school to conduct a preliminary investigation into the circumstances surrounding the incident, and the school has been sealed off to allow for a thorough investigation and to identify potential lapses that led to the unfortunate death. The Osun State Governor Ademola Adeleke has assured residents of the state of their safety of their lives and properties. Governor Adeleke gave this assurance while commending the personnel of the Department of State Services (DSS) on the successful operation which led to the arrest of 10 suspected members of Boko Haram Islamic State West Africa Province (ISWAP) in Ilesha, Osun State. The governor, while hailing the alertness of security operatives in eliminating the threat posed by the sus terrorists, Otis assured that the security agents were up to the task of sustaining peace and security of every part of Nigeria. Governor Adeleke enjoined residents of Osun State to continue to be watchful and report any suspicious activity in their neighborhoods to relevant security agencies, while also assuring that Osun will continue to be a peaceful state under his watch. And up next is the business news.
The Naira extended appreciation against the dollar at the official market to end the week on a positive note, which comes as FMDQ data showed that the Naira gained at 1,547.58 Naira against the dollar from 1,548.47 Naira. This showed improvement against the dollar. The Central Bank of Nigeria Governor Olayemi Cardoso said the Apex Bank will consolidate gains in the foreign exchange market, remittance, diaspora engagements and others in 2025 by engaging transparently with stakeholders from local communities to international partners. Meanwhile, at the black market, the Naira remained unchanged at 1,680 per dollar. On the same exchange rate, the Naira has recorded mixed sentiments of gains and losses against the dollar and indeed other foreign currencies. And now it's time to link up with our United Kingdom studio, where our news correspondents bring detail on the foreign news. News from Agidigbo FM, United Kingdom. I am Folashade Familusi. TikTok on Friday said it will turn off more than 170 million American access to the super popular video app on Sunday, unless President Joe Biden's administration acts urgently to assure the company it will not be punished for violating the terms of the looming ban. A bipartisan law signed by President Joe Biden in April required TikTok to sell to American buyers by Sunday or face a ban in the United States. The Supreme Court earlier in the day allowed the controversial ban to stand. The Biden administration has made it clear that TikTok is not safe in terms of national security of the United States as the app has relationship with a foreign adversary, China. TikTok CEO Shao Chu responded that they have tried all possible best to escape verdict to no avail. He suggested the company will continue its effort to ensure the app remain accessible for Americans potentially now with an assist for President-elect Donald Trump. Israel's government approved a ceasefire and hostage release deal with Hamas, paving the way for the agreement to take effect on Sunday. The 33-member cabinet deliberated for more than 7 hours into early Saturday before greenlighting the agreement, according to a statement from the Prime Minister Benjamin Netanyahu's office. Sunday's ceasefire will take effect at 8:30 a.m. local time tomorrow. A spokesperson for the Qatari Foreign Ministry, Majid Al-Ansari, said in a statement on X, Qatar has been one of the key mediators in brokering the deal. The deal has 3 phases. The first expected to be exchange of hostages between Hamas and Israel tomorrow. And that ends the news from Agidigbo FM, United Kingdom. I am Folashade Familusi. Thank you, and now into the exciting world of sport. Sunshine Stars Welfare Office has been charged with breaching the MPFL framework and rules following inquest into the match between Abdusalam's guarded public statement breached MPFL framework and rules, which mandates all participants to uphold professionalism and exemplary behavior. A 3-match ban has been imposed on the Sunshine Stars official. Abdusalam is hereby barred from all of Sunshine Stars activities connected to MPFL 25 for the duration of the ban. The sanction is a corrective measure to ensure that all participants meet high standards. Abdusalam has also tendered an apology for misconduct and unguarded public statement. And before we end the news around the world this evening, Minister approves slots for youth presidential planning committee. In Oyo State, fire service prompt response of advert likely explosion of petrol tanker accident at Oshukpa, Monia. On the foreign scene, Israel approves ceasefire and hostage release deal with Hamas beginning Sunday. While in the exciting world of sports, league management sanctioned Sunshine Stars welfare officer for breach of MPFL framework. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-9
080-344865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. Hey, welcome back. And before we go on the news around the world this evening, here is a quick tip. He who has a why to live can bear almost any how. And with that, we have now come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bawale Akimbode. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out-of-school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo will stand out in making the people's voice a priority. A. Actively telling the stories that matter to you. G. Going the extra mile to get the truth at all times. I. Integrity as a watchword is a value we will never compromise. D. Doing what we know how to do best, which is giving you a voice. I. Impact-driven broadcasting is so dear to us. G. Getting the facts that help us remain truth-speaking, truth-living, and truth-loving. B. Building on a foundation that speaks against injustice and other threats to development. O. Ours is a station on the side of accountability, transparency, peace, and justice. Radio at its best. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. lówelówe là lùlù Àgídìgbò ọlọ́gbọ́n ló lè yẹ àwọn òmùgàn lè dámọ̀ jàlámọ̀ iná tó dúró kò níjọ́ sí máa jàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Àgídìgbò 88.7 FM, the people's voice. Bàbá. Agidigbo 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ̀sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ní ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o, àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Olúwaṣẹ́gun Adésìtàn lóníròyìn yín. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Mínísítà buwọ́lu àwọn ààyè ìkùsílẹ̀ fáwọn aṣáájú ọ̀dọ́ nínú àgbékalẹ̀ ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ. Iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ọ̀yọ́ pinwọ́ ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù táǹkà epo tí kò bá wáyé ní agbègbè Òṣùpámọ́níyà nílùú Ìbàdàn. Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Ísírẹ́lì buwọ́lu fífòpin sí ogun jíjà àti títú àwọn tó wà nígbèkùn pẹ̀lú Hamas bẹ̀rẹ̀ láti ọjọ́ Sunday. Lẹ́ka eré ìdárayá,
ìgbìmọ̀ alákòóso eré bọ́ọ̀lù fi òfin de òṣìṣẹ́ ikọ̀ Sunshine Stars fún títàpá sí àgbékalẹ̀ òfin. ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. alákòóso fọ́nrán ohun àmúṣagbára nílẹ̀ yìí olóyè Adébáyọ̀ Adélabú ló ti kéde ọ̀rọ̀ wípé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ti san ìdá owó tó jẹ́ ìdá 45 náírà ìdá owó tí àwọn iléeṣẹ́ tó ń pèsè náà mọ̀nàmọ́ná nílẹ̀ yìí fi ìwé rẹ̀ sọwọ́ sí àwọn. olóyè Adébáyọ̀ Adélabú tó wá fàsìkò náà pàdọ́wà sáwọn tó wà lẹ́sẹ̀ kùkú láti rí wípé wọ́n dáàbò bo àwọn ohun èlò iná tó jẹ́ ti mọ̀nàmọ́ná tó bá wà lágbègbè kó wa wọn pẹ̀lú bó ṣe ṣàtẹnumọ́ pàtàkì ṣíṣe àtìlẹ́yìn fún ìjọba láti borí ìpèníjà ìwà bíba dúkìá jẹ́ àti bí irú ìwà bàṣẹ́jẹ́ bẹ́ẹ̀ ṣe ní ipa tí kò dára lórí ìdàgbàsókè ilẹ̀ yìí. alákòóso náà wá ṣàlàyé wípé sísan tó san àwọn owó yìí ló ti mú kí ara dẹ àwọn iléeṣẹ́ tó ń pèsè náà mọ̀nàmọ́ná òun ò nínú àwọn ìpèníjà owó tó fojú winá rẹ̀ jákèjádò ilẹ̀ Nàìjíríà. ó tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ wípé báwọn agbọn apẹ́náká ṣe ń dẹnu kọlẹ̀ èyí táwọn ọmọ ilẹ̀ yìí kò kojú rẹ̀ lọ́dún tó kọjá ní kò sẹ́yìn bí ìpèsè náà mọ̀nàmọ́ná òun kò ṣe tó bí ó ti yẹ lọ́dún pẹ̀lú bíba àwọn dúkìá táwọn èèyàn tó ń bàjẹ́ tó jẹ́ dúkìá iléeṣẹ́ náà jẹ́ ò ó ní síbẹ̀ ètò jíjà gara iná mọ̀nàmọ́ná ló ti dáa ju ti àtẹ̀yìnwá lọ nílẹ̀ yìí. bákan náà ni àwọn sì tún ti ra ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ tòun ti ẹ̀rọ apínnáká tó jẹ́ 100 níye láti lè jẹ́ àfikún fún agbọ̀nà apínnáká nílẹ̀ wa Nàìjíríà. lójúmọ́ àti lè fún àwọn ọ̀dọ́ láàyè láti kópa nínú ètò ìdàgbàsókè alákòóso fọ́rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí Honorable Ayọ̀délé Ọláwándé Wisdom ló ti buwọ́ lu ìpèsè àyè fún èèyàn méjì nínú ẹgbẹ́ àpapọ̀ àwọn ọ̀dọ́ aṣíwájú òṣèlú nílẹ̀ yìí láti kópa nínú ìgbìmọ̀ tí ààrẹ gbé kalẹ̀ fún ṣíṣe ètò àpérò àwọn ọ̀dọ́ tó wáyé lọ́dún 2025. nínú àtẹ̀jáde kan tó fi léde lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe ní gbọ̀ngàn àwọn mínísítà tó wà nílùú Àbújá ni Honorable Ọláwándé ti ṣàtẹnumọ́ pàtàkì kíkó àwọn ọ̀dọ́ mọ́ra lẹ́ka ìdàgbàsókè ilẹ̀ yìí. ó ṣàlàyé pé ohun tó ṣe pàtàkì fún ọ̀rọ̀ tó kan àwọn ọ̀dọ́ lásìkò tá a wà yìí ní ṣíṣe ètò àpérò àwọn ọ̀dọ́ tí yóò kẹsẹ̀ járí. alákòóso náà tó tọ́ka sí àwọn ètò tí ìjọba tó retí ìyẹn àgbékalẹ̀ ètò ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àpérò àwọn ọ̀dọ́ tòun ti àlàyé wípé ètò náà ló wà láti mú òpin dé bá bí wọ́n ṣe yẹ ojú àwọn ọ̀dọ́ kúrò nínú ètò ìṣèjọba tó ń ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro míì tó ń pagidínà ìdàgbàsókè àwọn ọ̀dọ́ nílẹ̀ wa Nàìjíríà. nípínlẹ̀ Ọ̀yọ́ iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pinwọ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà tí kò bá wáyé ní agbègbè Òṣùpá Mọ́níyà nílùú Ìbàdàn. ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n fi tó ọ̀gá àgbà lẹ́ka ìdàgbàsókè àwùjọ fún iléeṣẹ́ náà létí ọ̀gbẹ́ni Aríorí Látìfù nígbà tí ọ̀gá lẹ́ka bí wọ́n ṣe ń lọ léwájú àwọn òṣìṣẹ́ panápaná lọ síbi ìṣẹ̀lẹ̀ náà tó sì débẹ̀ ní ojú ọjọ́. ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé látàrí ọkọ̀ agbépo náà ó sì sọ ìjánu rẹ̀ nù àmọ́ sá tí kò sí àkọsílẹ̀ pé ẹnikẹ́ni pàdánù ẹ̀mí rẹ̀ níbẹ̀ tí òṣìṣẹ́ àjọ panápaná sì gbìyànjú láti dáàbò bo ọ̀kẹ́ àwọn dúkìá tó fi mọ́ ọkọ̀ agbépo ọ̀hún ti epo kúnnú rẹ̀. ṣíṣe ìdọ̀tí lọ́jọ́ jẹ́ ọ̀nà pàtàkì kan ní àwùjọ ní bó ṣe ń ṣèrànwọ́ láti dáàbò bo àyíká wa ìlera ènìyàn tí wọn àlùmọ́ọ́nù ilẹ̀ yìí. ẹ̀wẹ̀ jíju ẹ̀gbin síbi tí kò yẹ láwùjọ ló ń ṣokùnfà ìpèníjà ètò ìlera. akọ̀ròyìn Àgídìgbò FM Mojísọ́lá Stephen jábọ̀ ìròyìn lórí ọ̀nà láti ṣe àmúlò ẹ̀gbin ní àwùjọ wa. àbòrìyàn ọ̀hún rèé o ẹ jẹ́ ká gbọ́. àwọn ìlú tó jẹ́ jàǹkànjàǹkàn léyìí tó jẹ́ wípé àwọn èèyàn mọ̀ wípé àwọn ẹni rè ní ń gbé bẹ̀ ó bẹ̀rẹ̀ láti bí wọ́n bá ṣe ń palẹ̀ ìdọ̀tí wọn mọ́ sí láti ibì kan sí ibì kejì láwọn títì àwọn iléèwé láwọn ọ́fíìsì láwọn ọjà àti àwọn bòmíì gbogbo láyìíká wọn. àmọ́ ṣá o eléyìí lè má jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú bí àwọn abala ibì kan ní ìlú Ìbàdàn bí wọ́n ṣe rí pẹ̀lú bí òbítíbitì ilẹ̀ dídà bó ṣe wà ní ẹ̀gbẹ́ ọ̀nà àti àwọn ibòmíì tí kò bá òfin mu. láwọn ibòmíì pàápàá bíi àpẹẹrẹ wọn á kàn da ilẹ̀ sí àwọn ibì kan tó bá kàn sí gbansala tí wọn ó sì tún fi àwọn ilẹ̀ sílẹ̀ ní ojú odò tàbí nígbà tí òjò bá ń rọ̀ àwọn èèyàn wọn máa da ilẹ̀ sí ojú àgbàrá gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n ń jẹ oúnjẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tí wọ́n sì ń ra nǹkan mímu eléyìí tó wà nínú ọ̀rá. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń lò láti ṣe àwọn nǹkan wọ̀nyí lọ́jọ̀ òun náà ló ń padà di ìdọ̀tí léyìí tó sì mú kí ilẹ̀ kó máa pọ̀ sí i. àmọ́ ṣá àwọn èèyàn kan ni wọ́n ní ìwà kò kàn mí tó sì jẹ́ pé n tó wulẹ̀ kó ṣẹlẹ̀ kò sí nǹkan kan tí ó ná wọn nínú ọ̀rọ̀ ẹ̀gbin eléyìí tó wà láyìíká. nígbà tí ó ń bá iléeṣẹ́ Àgídìgbò sọ̀rọ̀ ẹnìkan tó jẹ́ pé ó ní èrò rere nípa àwùjọ
abilékọ Christopher Tèmiládé ló sọ wípé àìsí ọ̀nà gúnmọ́ láti máa ṣe àmójútó ilẹ̀ àti ìdọ̀tí láwùjọ ó ń ba àwùjọ wa jẹ́. a ní pẹ̀lú wọn pẹ̀lú ẹ̀ wọ́n dẹ̀ ní káwọn máa gbé fọ́ọ̀mù wa we don't send anybody to bring form for us here to fill. ṣé máa sanwó lẹ̀. no but wọ́n sọ pé tó bá mú fọ́ọ̀mù wa ká máa sanwó we don't send anybody to bring form for us. So. ọmọ orílẹ̀-èdè nàìjíríà míì ọ̀gbẹ́ni adédèjì humis ló sọ wípé ìlú ìbàdàn ni wọ́n ti mú ìgbélárugẹ bá ètò pípalẹ̀ ìdọ̀tí mọ́ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. pé tí wọ́n bá ṣètò ibi tí àwọn èèyàn máa dalẹ̀ sí kò ní jẹ́ kí wọ́n máa lọ gbé sí orí títì àbí wọ́n lọ máa gbé sínú kọ́tà wọ́n bá àgbà tí wọ́n bá ti ní bóyá bí wọ́n ṣe kinní kan bíi kọ̀ǹténà àbí ibìkan tí ó di ààyè tó já sí pé wọ́n lọ máa gbélẹ̀ yìí sí tí wọ́n bá ṣe nǹkan wọ̀nyí àwa rò pé ó dáa. ìwà àwọn èèyàn kan nínú ìlú ìbàdàn òun náà ló mú kí ètò àti lè palẹ̀ ẹ̀gbin mọ́ kó ṣòro lórí àtiwá ojútùú tó gúnmọ́ sí i. nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ àgídìgbò ọ̀gbẹ́ni abdulkareem ọláwálé àrẹ̀mú ló sọ wípé ìwà kò kàn mí tí àwọn èèyàn kan ní lórí ìdọ̀tí àti ẹ̀gbin òun náà ni ó ń la ipa burúkú lára àyíká. environment wa ti pè àwọn èèyàn jalè sí títì mọ̀ ó ti ṣe ọkọ̀ kúlẹ̀kùn lọ́nà tí ó wá lẹ́ẹ̀rú thursday lẹ́tí wá kúlẹ̀ ó ti ṣe nígbà tó ìṣúwà làtẹ̀tẹ̀ nípa kúlẹ̀kùn lẹ́tì mọ́. wọ́n ti dalẹ̀ sẹ́sẹ́ títì ó ti dalẹ̀ sí kọ́tà níjọba mú kẹ́sẹ̀ ìgbésẹ̀ tó bá tọ́ àti oṣù jẹ̀rẹ̀ lórí ó ti ṣe nígbà. nígbà tí àwọn èèyàn kan sọ wípé ṣíṣàmójútó àwọn nǹkan ẹ̀gbin ó jẹ́ ọ̀nà okòòwò fún àwọn èèyàn tó rí jájẹ àwọn kan sọ wípé àwọn tí ò rówó họrí àwọn náà tún lè nípín nínú rẹ̀. bẹ́ẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà kan sọ wípé àwọn èèyàn ni wọn ò mọ àǹfààní tó wà nínú kí àwùjọ kó wà ní mímọ́ àti ọ̀nà tí èèyàn ń gbà láti palẹ̀ ẹ̀gbin mọ́ kó lè bá a la ipa rere lára ìlera aráàlú. àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí pípalẹ̀ ẹ̀gbin mọ́ ó ní wọ́n ti dábàá kí wọ́n mú àdínkù bá iye ilẹ̀ tí ó ń wà láàrin àwùjọ àti ṣíṣàmúlò àwọn nǹkan eléyìí tí wọ́n ti dànù tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbin kí wọ́n ó sì bẹ̀rẹ̀ sí ní lò wọ́n padà gẹ́gẹ́ bí àwọn nǹkan àmúlò. àwọn olùgbé nílùú ìbàdàn ni wọ́n ti gbà níyànjú wípé kí wọ́n ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tọ́ kí wọ́n máa bá àwọn tí ó jẹ́ onímọ̀ lórí pípalẹ̀ ẹ̀gbin mọ́ sọ̀rọ̀ pọ̀. bẹ́ẹ̀ ó ní àwọn agbègbè ni wọ́n ti gbà níyànjú bákan náà wípé kí wọ́n ṣe ètò lórí pípalẹ̀ ẹ̀gbin mọ́ ní àyíká wọn. ọ̀làsùnmádé àkànó ló ń jábọ̀ fún iléeṣẹ́ àgídìgbò. ìjọba ìpínlẹ̀ èkó ni wọ́n ti pàṣẹ wípé kó gbé ilẹ̀kùn ilé ẹ̀kọ́ Smiley Kiddies Montessori School tó wà lágbègbè Heritage Place Estate Sàgótẹ̀dó tìpa léyìí tí kò sẹ́yìn bí ọmọdébìnrin kan ọmọ ọdún méjì Rafaela Ogbodo ṣe pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìjàmbá odò adágún àtọwọ́dá tó wáyé. ìjọba ìpínlẹ̀ èkó ló kéde ọ̀rọ̀ yìí lónìí nínú àtẹ̀jáde kan tó fi léde lórí ìkànnì wọn. gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ṣàlàyé wọ́n ní àwọn òṣìṣẹ́ láti iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ ètò ààbò tó ń ti ọ́fíìsì tó ń rí sí ìkójú òṣùwọ̀n ètò ẹ̀kọ́ wọ́n ti ṣàbẹ̀wò sí ilé ẹ̀kọ́ náà láti ṣiṣẹ́ ìwádìí lóhun tó fa sábàbí ìṣẹ̀lẹ̀ ọ̀hún táwọn sì ti gbé ilẹ̀kùn ilé ẹ̀kọ́ náà pa lójúnà àti lè ṣiṣẹ́ ìwádìí ní kíkún lórí ìṣẹ̀lẹ̀ náà. gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun adémọlá adélèké ti mú dáwọn olùgbé ìpínlẹ̀ ọ̀ṣun lójú pé ààbò tó nípọn yóò wà lórí ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ìpínlẹ̀ náà o. gómìnà adélèké ló sọ̀rọ̀ ìdánilójú yìí lásìkò tó ń gbóyìn fún àwọn òṣìṣẹ́ ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ lórí àṣeyọrí lẹ́nu iṣẹ́ wọn nípínlẹ̀ ọ̀hún èyí tó yọrí sí bí wọ́n ṣe fi kélé òfin gbé afurasí ọmọ ikọ̀ boko haram 10 àtọmọ ikọ̀ agbésùnmọ̀mí swap nílùú iléṣà nípínlẹ̀ ọ̀ṣun. gómìnà adélèké ló tún gbóṣùbà káre fún ìṣọwọ́ṣiṣẹ́ òṣìṣẹ́ elétò ààbò láti kásà àwọn agbésùnmọ̀mí kúrò nípínlẹ̀ ọ̀ṣun pẹ̀lú àlàyé wípé awọ àwọn òṣìṣẹ́ elétò ààbò nípínlẹ̀ ọ̀ṣun ló kájú èlò àti ní orílẹ̀-èdè yìí lápapọ̀. gómìnà adélèké wá rọ àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀ṣun láti jọ ìyójújú lalákàn fi sọ́rí àdìpín kó tètè máa fi ìròyìn tó àjọ elétò ààbò tọ́rọ̀ bákàn létí o pẹ̀lú àfikún wípé ìpínlẹ̀ ọ̀ṣun yóò sì máa tẹ̀síwájú láti jẹ́ kí àlàáfíà jọba ní tìbútòrò ìpínlẹ̀ náà. owó náírà tó gbé wọ̀n sókè nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú owó dọ́là lójú ọjà àgbáyé ló sì wà bẹ́ẹ̀ lọ́sẹ̀ yìí o gẹ́gẹ́ bí àjọ FMDQ ṣe ṣàfihàn rẹ̀ wípé owó náírà ni wọ́n pààrọ̀ sí owó dọ́là pẹ̀lú ẹgbẹ̀rún kan náírà àti
ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ó lé mẹ́tàdínláàádọ́ta àti pẹ́sẹ́pẹ́sẹ́ ṣùgbọ́n tó tún gbé agbára wọ̀ sí pẹ̀lú bí pípàsípàrọ̀ ṣe jẹ́ 1,548 náírà 47 kọ́bọ̀ báyìí. Gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ yìí Ọláyẹmí Kàdóso ló ṣàlàyé wípé lọ́dún 2025 báńkì àpapọ̀ náà ni yóò tún ṣàfikún ìdàgbàsókè wọn láwọn ẹ̀ka bíi ojú ọjà àgbáyé, ẹ̀ka ìfọwọ́sowọ́pọ̀ láti ilẹ̀ òkèrè tó ń ti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ ilẹ̀ yìí lókè òkun. Onílẹ̀yìn náà ni àwọn yóò ṣe ní ìlànà gbangba làṣáta pẹ̀lú ṣíṣe iṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn èèyàn tọ́rọ̀ kàn nílẹ̀ yìí tòun tàwọn alábàáṣiṣẹ́pọ̀ nílẹ̀ òkèèrè. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa nílé iṣẹ́ rédíò Àgídìgbò tó wà ní United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Ẹni tó ní ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok ti sọ̀rọ̀ lánàá òde yìí pé nígbà tí yóò fi di ọ̀la ọjọ́ àìkú ojú òpó náà kò ní ṣiṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà àyàfi bí ìṣèjọba ààrẹ Joe Biden bá mú dá iléeṣẹ́ náà lójú pé kò ní dojúkọ ìjìyà ó bá rú òfin tí ilé ẹjọ́ gbé kalẹ̀ nípa fífi òfin de ìkànnì náà láti má ṣiṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè ọ̀hún. Nínú oṣù kẹrin ọdún tó kọjá ni Biden tọwọ́ bọ ìwé òfin léyìí tó ṣe ní dandan fún ìkànnì TikTok láti ta iléeṣẹ́ náà fún ọmọ bíbí orílẹ̀‐èdè Amẹ́ríkà láti àárín àsìkò náà títí di ọjọ́ 19 oṣù kínní ọdún 2025. Bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò fi òfin de iléeṣẹ́ náà láti má ṣiṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Látìgbà náà sì ni ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè ọ̀hún kò tí ì yí ọ̀rọ̀ náà padà títí di àkókò yìí. Ìṣèjọba Biden ṣàlàyé pé ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok léwu fún ààbò orílẹ̀‐èdè Amẹ́ríkà látàrí bó ṣe jẹ́ pé ìkànnì náà ní nǹkan ṣe pẹ̀lú orílẹ̀‐èdè China. Nígbà tí aláṣẹ àti olùdarí ìkànnì náà Shao Chiu tó tún jẹ́ ọmọ bíbí orílẹ̀‐èdè China ń sọ̀rọ̀ ó ní àwọn ti sa gbogbo ipá àwọn láti mórí bọ́ lọ́wọ́ ìdájọ́ ilé ẹjọ́ ṣùgbọ́n kò so èso rere. Ó wá fi kún un pé òun ní ìgbàgbọ́ wípé bí ìṣèjọba Donald Trump bá gba ìkúìdá ìṣàkóso lọ́jọ́ ajé ó ṣeé ṣe kó gbẹ́sẹ̀ kúrò lórí ìdájọ́ náà. Ìjọba orílẹ̀-èdè Israel ti buwọ́ lu ìwé àdéhùn jogun omi fún sáà díẹ̀ láàrin rẹ̀ àti Hamas tí yóò bẹ̀rẹ̀ lọ́la ọjọ́ àìkú. Ìgbìmọ̀ ẹlẹ́ni 23 ló ṣèpàdé àpérò náà lówùúrọ̀ òní ní ìgbìmọ̀ tó ń darí ilẹ̀ Israel ṣẹ̀ṣẹ̀ gbà láti buwọ́ lu ìwé àdéhùn ọ̀hún. Gẹ́gẹ́ bí olóòtú ilẹ̀ Israel Tayahu ṣe sọ, dídáwọ́ ogun dúró náà yóò bẹ̀rẹ̀ ní dédé aago 8 òwúrọ̀ ọ̀la. Gẹ́gẹ́ bí agbẹnusọ nílé iṣẹ́ tó ń rí sí ìpẹ̀tùsáwọ̀ lórílẹ̀‐èdè Qatar fún ilẹ̀ òkèèrè Majid Al-Ansari ṣe kọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ X. Ètò ojogun omi náà ni yóò jẹ́ ìpele 3. Ìpele àkọ́kọ́ ni èyí tí ó wáyé lọ́la. Ilẹ̀ Israel àti Hamas yóò sì ṣe pàṣípàrọ̀ àwọn ènìyàn tí kó àwọn ti kó lẹ́rú. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé lóníròyìn. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM lórílẹ̀‐èdè United Kingdom níbi tá a ti gbọ́ròyìn ilẹ̀ òkèèrè. Lẹ́ka eré ìdárayá alákòóso fọ́rọ̀ ìgbáyégbádùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Stars Abdulrahman Abdulsalam wọ́n ti ní ó jẹ̀bi ẹ̀sùn rírú òfin àjọ NPFL kan lẹ́yìn tí wọ́n ṣe ìwádìí lórí ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìkòròdú City àti Sunshine Stars ọ̀hún. Ìwà tí Abdulsalam wù yìí tó ń ti àwọn ọ̀rọ̀ àlùfànṣá tó ń lọ fi léde ni wọ́n wí pé ó tako òfin àti ìlànà àátẹ̀lé àjọ NPFL èyí tó pa ní dandan fún gbogbo àwọn olùkópa láti gbé ìwà akọ́ṣẹ́mọṣẹ́ tòun ti ìwà ọmọlúwàbí wọ̀ bí ẹ̀wù. Wọ́n á fi òfin de òṣìṣẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Sunshine Stars ọ̀hún láti má ṣe kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 3 gẹ́gẹ́ bí ìjìyà ìwà náà tí kò sì ní àǹfààní láti kópa nínú gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún nínú ìdíje NPFL ọdún 2025 títí tí ètò ìfòfindè náà yóò fi parí. Ètò ìjìyà yìí ni wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà láti rí wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ tẹ ẹ̀tọ́ òfin àjọ náà mọ́lẹ̀. Wàyí o Abdulsalam náà ni wọ́n ti tọrọ àforíjì lórí àwọn ọ̀rọ̀ tó kù díẹ̀ kàtó tó sọ náà. Kí n tó mẹ́nu dúró lórí àkójọpọ̀ ìròyìn fún ti alẹ́ òní ẹgbẹ́ kókó tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mínísítà buwọ́lu àwọn ààyè ipò sílẹ̀ fún àwọn aṣáájú ọ̀dọ́ nínú àgbékalẹ̀ ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí. Nípínlẹ̀ Ọ̀yọ́ iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Ọ̀yọ́ pinwọ́ ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù táǹkà epo tí kò bá wáyé ní agbègbè Òṣùpá Mọ́níyà nílùú Ìbàdàn tí solúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́.
nílẹ̀ òkèèrè ilẹ̀ Ísírẹ́lì buwọ́lu fífòpin sí ogun jíjà àti títú àwọn tó wà nígbèkùn sílẹ̀ pẹ̀lú Hamas bẹ̀rẹ̀ láti ọjọ́ Sunday. Lẹ́ka eré ìdárayá ìgbìmọ̀ alákòóso rẹ̀ bọ́ọ̀lù fi òfin de òṣìṣẹ́ ikọ̀ Sunshine Stars fún títàpá sí àgbékalẹ̀ òfin. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa ẹ lọ sórí Google Play Store kí ẹ download Agidigbo 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Agidigbo 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Agidigbo 887 FM. Bákan náà ẹ̀wẹ̀ ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Agidigbo 887 FM. tó òpin àkójọpọ̀ ròyìn fún ti alẹ́ òní rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM èyí tá a kalẹ̀ símọ́ nílùú Ìbàdàn. ọ̀rọ̀ àmọ́ wa fún tòní rẹ̀ ò ká tó máa lọ bí ẹ̀dá bá ti mọ̀ pàtó ìdí rẹ̀ tó fi ń gbé ilé ayé kò sí ìpèníjà àtirú ẹ̀dá bẹ́ẹ̀ kò ní lè kojú. òpin àkójọpọ̀ ròyìn ta lé òní rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Olúwaṣẹ́gun Adésìtàn ló mọ̀ wá sí etígbọ̀ yín ẹ ṣé o tẹ̀ ń gbọ́ wá. níbo la ó ti gbọ́ Àgídìgbò níbo la ó ti gbọ́ Àgídìgbò ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Agidigbo 88.7 FM. bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn òfegè irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu ìròyìn ẹlẹ́jẹ̀ dàrúrú ni ẹ jìnnà sí ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè